yato loyun to bi mo to se wa la o si mesan to je rora to san doru o tun fe ko mo na sori re iya le ti ya won para won lo mo mo wa ki le o tu kini ka tun ti pe ti ya wo tin ore oko e lale se ri ko fe se ku poko oju la ri lara oko to foru dudu poju fe da ti ya wo pata wa lo se. Anabi nani o Adewale anabi o Anabi nani o Omo mani o Omo mani o Eni adela deta shalesha Muhammad nani baba oba anabi nani o Muhammad nani o Adewale anabi nani o Muhammad nani o Eni adela deta shalesha Muhammad nani ba Nabi Muhammad sallallahu alaihi wasallam Baya Boza Sheikhu Ibrahim Baya Boza Sheikhu Ibrahim Inna adkuru Bismarati man yusni alika wa yusni wa wa tardi tamaman lil qusur asun ma ana wa rabbillahu lil kulli musir Mustafa ya man yajudu bin nasrati Anabi Muhammadu Tugasilu awsarin wa kaliyati Wa insha akuwa adil amni ila fati Likai arfa ato ida wal kundi Liyuslimu jundu nasa akitulu madoa Ya Adam fa ini mu'minu bika musinu Fa arfa'a ilma lilika Anabiyo Eni adela lada shayesha Muhammad Aniba Sallallahu alayhi wa sallam Lisadatu minizi Sallallahu alayhi wa sallam Walijiba Sallallahu alayhi wa sallam Fali Bi'ubbi zwaja Fabijai wabizi Annabi ni Toyib lana inshalaya Waktim lana biqairiya Malalana rabuswa Ya Rabbana salli ala Fayglana mimani ala Ala sama watil ula Bi izni rabbil ula Tani atu tobi Timida ati shafi Filmanti kil badi Abu kebeya Mu'am Sallallahu alayhi wa sallam Tani atu tobi Timida ati shafi Filmanti kil badi Alam bisha, al-maulidi, sha
ghalqulha wa sudani sharin nabi ki amadi sharin rabbi ya awwali sallallahu alayhi wa sallam alhamdulillah wa salatu wa salam ala nabiyyina ma amma nur dalaini wa nur kunaini allahumma salli ala sayyidina muhammad alifati ulima ugli qalaati ulima sabbaq nasr al aqi bil aqi wal adi la siratika al mustaqim wa ala alihi akan qadri wa miqdar al ta ba ti lo si jiba iyan lo ni ojo nla ta ba ti se allah wa akibar ta fori bale ta joseph olbo olohun ba le ki ola to ba ti dago meta bayi la ma pade ara wa pada lori eto ojo nla nibi ta ti ma si asalatu ta ti ma yin olo ta ti ma fi azikir ta ti ma fi ori oniruru yin olohun ba le ki ola in his family ko olohun ama tun dupe to so alo lati je ojo to tun so pada agbara wa ko mima se wa ko alhamdulillah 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 rabbil alamin sadatu su ashai baina shu mota wajin mukallal baniyatu rabbi inni hati shafi omi ti se ojo kejo ninu osu rabbil awwal rabbil awwal losu ta bi asiwaju aye asiwaju eda annabi wa muhammad awon ta ma rasulullah ta ma aminu ta ta ma mustafa ta ma asiwaju aye akede gbe gbe won ti se so e sallallahu alaihi wasallam aki olo ninu ola nla re shafi olohun abi olu ola nla re alekun daraja alekun ima alekun ikima alekun gbogbo e alubarika olohun sha ma se fe ni kokan wa alam bishar al khatimi sharin nigeti gere yekosi olohun sha tun ba ro si kabari anabi wa muhammadu wa kan ati awon ara ale re ati gbogbo awon to ba muhammad na lugba patapata wa awari abi ona ola nla re gbogbo awon aliwu la ma wa sun tala abi ya ti won ku lori ile loni olohun ma sha e ma ba ke won gbogbo awon aliwu la ma wu e ti won ti bo si waju ri olohun otun ojo ke ojoge olohun ma sha e ba ro si kabari won alam bisharin gbogbo awon adari wa lorile ide nipele ninu ilu olohun ma sha e ba ku won ma se o amire bàbá wa muhammadu buhari ọlọ́run o mọ́ṣá ìbá kún ọmọ ẹ ṣe wọ́n lè ṣe wọ́n mọ nǹkan kan ṣe lẹ́yìn rí ọlọ́run ọba lẹ́kẹ̀ ọlá ọlọ́run o bí wọ́n bá wa tẹ̀ wọ́n síwájú aláàjì sí adégbòye gan oyè tọ́lá ọlọ́run mọ́ṣá ìbá kún ọmọ ẹ ṣe tẹ̀síwájú sí gbogbo àwọn adarí wa nù lù náà bàbá wa àgbà fàdílà sheikh muhammadu jami oyè tún jẹ́ ọlọ́run nípẹ́ láàárọ̀ oyè àtàjáṣilẹ̀ ṣòṣogbo sheikh bàbá ọlọ́run bá tẹ bàbá síwájú ẹ̀sìn ọlá wọn ọlọ́run ò mọ̀jọ́ kan lẹ́sẹ̀. lèman ayé ọ̀ṣà ti ṣe ìbá gbàgbé ọ̀sùn rọ̀bílà àwà ọ̀sùn ànábì muhammad fún ìdí èyí àfẹ́ ṣe kí ni ní gbogbo àwọn ọjọ́ ńlá tó kù tá a lò lóṣù yìí wàlá ìsún mẹ́rìnlá ì muhammad láfi máa yí. àní mọ́lìdí ànábì wọ́n láàmà fi gbogbo ọjọ́ ńlá tó kù nínú oṣù yìí láàmà èsè ní ọ̀sùn rọ̀bílà àwà lónìí ní ọjọ́ kẹjọ nínú oṣù rọ̀bílà àwà. fàákùlà àbá wákàlà fìkọ òní anàlà kíndà ṣìṣìdá lọwájì. sallallahu alayhi wa sallam. gbogbo àwọn
Sujaria, Alukodiria, Sasalia, Ibrahimia, Jafaria, Noah Fati, Sam Fati, Am Fati, Gbogbo wa patapata, Nasi Fati, Kwarim, Gbogbo wa pata la so pe sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa sallim ala dayna pelu omo yin akin olarewaju Mr. Mount e like e follow e ma gbagbe lati share program se e ba de Facebook page wa ni e kan ni orisun radio TV on Facebook Instagram Twitter ori re lo je fun gogo mi ni banjajodun anabi mu ikato la ko lo ba mu mami awa tansha ali tuka amina bi sini kobla olohun o ale po joge ojoge ba ro si kabari adewale anabi wa muhammadu sallallahu alaihi wasallam sa ba gbagbe alaike atola lodo oluwa mi olopa asiwaju gbogbo aye anabi wa baba fatima tami akokoda muha sallallahu alaihi wasallam ki mo fe se ki mo fe fi ma yo ki ni do mo fe fi ma bu tin ba le gbe anabi muhammad tin ba le tele ase to bo lowo ba le ki ola pa fun mi to ni ki ma se kini ki ma sasa latu fa anabi muhammad gbogbo awon alutu jare ya gbogbo won patapata le tin so pe sallallahu alaihi wasallam awon alukodiri ya won se sallallahu alaihi wasallam baba sasa li ya mes bandia Karim, Nesifati, Mama Ami, Ansarudini, Lewarudini, Ansaru Islam, Amadiya, Gbogbo wa pata la so pe sallallahu alaihi wasallam. Ta wa nle kewulo abi anabi si ilu meka o si je iran larubawa alhamdulillah ni wa bare amina ni ya re unje allah akbar ala abu bibi sallallahu alaihi wasallam Abu awa tin se maulidi anabi lori soyo radio TV alawo ti o ye ka se maulidi won gan a se maulidi won lori soyo radio TV awa tin se maulidi anabi eni bola a tin se a ma orin to je pe orin anabi eyin anabi muhammad la ma play la ma fi se kini la wo fi ma se maulidi anabi ntia bil maulidi takarana bil mujtadi aslal rusul li sayyidi abina o bajale ya la la isha bil maulidi maulidi anabi la wase sallallahu alaihi wasallam aslal rusul ani ta ba sojo bi anabi muhammad se ti be la ba wa lo ma se igba te ba nse la wa lo ba wa so pa nka ja ta se ti wa ṣugbọn anabi wa muhammad awa sojo bi re nti a bil awali wa lam yakun min jandali ya asina mu asali ala ala isha la
am yadiri khair al kaliki fi kalbi sallallahu alayhi wa sallam si wal ila gbo awon eyan wa e ti won wa ni madina tun baye na assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gbo awon eyan wa e ti won wa ni ansaru dini nawaru dini islamu dini ati gbogbo dini dini patapata assalamu alaikum wa rahmatullahi wa barakatuh shanu aji gbo awon nasfas awa kodiriya sula abi tamzula gbo awon nasfas awa kori is bad ati gbogbo awa ta ku be be la la sala assalamu alaikum wa rahmatullahi wa barakatuh allo kodiriya allo tujaniya sasaliya nasbandiya assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ami mutala la haja babila daula sa ba le se mali di anabi ani se tan se be la o ba lo ka ga ta ta wa jo ma jo ku pa jo nse sallallahu alaihi wasallam oro ninu ori ole waye loni a kan ora so nipa anabi muhammad fere jogi ni le pa yi ipele oro ninu ori a kan ora so nipa anabi muhammad fere jogi baba manila ma se ba gbe gbe ni bere eto yi o so mi pe gbogbo to ku ninu oro be a wa le to je osu ta bi asiwaju aye anabi wa muhammad a ma fi si asalatu a ma fi si eyin anabi muhammad fo idi eyi e ma reti alejo olorin kankan lori eto ojo nla ntoni sallallahu alayhi wa sallam waye asan ni tori pe en ti o si ana ma ama ninu omi ara ninu eji ara ni sola majid el o asali ala sallallahu alaihi wasallam ni anabi muhammad ta ba le gbe oruko re ga e se be se like e se be se follow e se be e se share program si wa iyan ikan ni ori soyo radio tv on facebook e like e follow e ma gbagbe lati share program si wa instagram ori soyo radio tv twitter ori soyo radio tv ba se se lowo e ma gbo live ni radio garden iyan ori soyo radio e se te subscribe si youtube channel wa o ei e te ba ti debe na ori soyo radio tv e wa fe mo nkan kan nipa ori soyo radio tv 081-6579-0294 tàbí kẹ́ẹ̀kan síléeṣẹ́ ìwà yóò tó fi kalẹ̀ sínú gbọ̀ngàn orísun ayọ̀ event hall lẹ́yìn orí òkè pure water tẹ́lẹ̀ tó ti di orí òkè ọlọ́run tó sìn lọ́gọ̀ olúwa lọ́ṣọ́gbó ní àyín tẹ́ bá sàtidé ìyànà gọ́ọ̀fù ẹ̀sọ́ fọ́lọ́kara pé ẹ ń lọ sórísun ayọ̀ ẹ ti dórísun ayọ̀ ayọ̀ yín ò ní gbẹ àtàwọn àtẹ̀yìn ayọ̀ ní tiwa sallallahu alayhi wa sallam. usulu jamil maliki nabi abliya
atokunrin atobirin tonile tagba wa pakadi anise ase tolowo ba mi pa wa baja mi oni ka ma si asalatu fun anabi muhammad maribilam alladina amanu wazura la anqabi andar fi shawiya Sallu ala nabi ya ayu alladina amanu sallu alayhi wa sallimu taslima lillahi nabiyya osu anabi muhammad la wa ori so radio tv awa tin se kini a tin celebrate anabi muhammad rasulullah awa kini monday thursday rasulullah aminullah mustafa asiwaju aye ani se iwa to nwu ni won fi ma royin re iwa ta nabi muhammad wu lo fun ni gogo ko so fi you like aminullah mustafa igba to do awon yoruba na awon na sai fun lo ko ti awon baba wa le yo won ni akinde gbe adewale kawaslo abibillah ani te yen ba da ki lo de te ni ma fun loruko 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 ko si ede ti o ti ni loruko ti wa ma kule tu ka oli shetan mutabaje wa ma ma zani shukun du gaibun akliya wa ma kule tu ka oli shetan mutabaje wa ma ma zani shukun du gaibun akliya wa inna kututi sallallahu alayhi wa sallam Islam tele nile laruba o ni esi ti won se ki asiwaju aye anabi muhammad to le king doctor saidi osupa korin kan ngba ta wa no se awara to wa yi ori on pada allah akbar Muhammad lo ja agbagbe osa idile wa Allahu Akbar ta wa de ma kori o yo fe dabi pe kini kan ni sugbe ni ti o je fe ko na ati ko le sugbon eyin e ja wa so to kekere nipa nabi muhammad ko to di pa ma te e wa siwaju esin to gbaju gbadi to si to gbaju gbaja kaakiri agbaye loni which is Islam anabi yi ojisi olohun oba le bi ola ni sallallahu alaihi wasallam abi anabi si ilu mecca ti se saudi arabia siwaju aye anabi muhammad agusi ana muhammad tan so yi o bi omo lara awon omo to bi fatima bintu muhammad rasulullah fatima bintu muhammad rasulullah zainab bintu muhammad rasulullah ibrahim ibnu muhammad rasulullah ati awon be ati awon be lo cousin siwaju aye aminullah oni so wo ni anabi muhammad ko to ri pe olohun de ilaha illallah ewo te ba gbagbe te ba ran ti te
gbagbe te ba ranti te ba ranti te ba gbagbe se e na me ma mo yi o ma so pa fe ma se gbogbo eto ti o ma jade ni gbogbo ojo nla bayi la ma fi mo mo la ma fi so ni Nabi Muhammad na la fi gbogbo eto sori e je n lo soju oja tin ba lo soju oja tin ba de inshallah ramen ate siwaju lori eto ojo nla e ku kale sa e ma ku kale ma o ojo nla lojo oni je mi oni korin yen loni enikan ni ori ti mo fe ko le kan yen ki nko ah subhanallah oda na Muhammad e anabi de loje agbagbe osa idile wa rasulule Aminu de lo je agbagbe osa idile wa gbogbo osa kekeke tan bo laye awon baba nla wa enikun ba tori olodun na ma ma wa si igbi awon osa kekeke tan bo ngba na laye awon baba nla wa lo wa gbe kini kan kale won a ma ta kini kan le lori osa idile wa rasulule aminu de lo ja agbagbe osa idile wa awon okuta kekeke ta won baba wa nbo laye won ninu osa idile sana ma o pe kan lesu odara o subhanallah muhammadu nuhuli alki wa wa muhammadu se mo te akemo lare wa ju se ba ni mo po po awa o compose a se be be ba ti lo ya o ya na e je lo soju oja tin ba lo soju oja tin ba de akemo lare o ju ojo lonte si wa lori so yo radio tv e like e follow e share e ma gbagbe lati se kini lati like page wa ni facebook lori so yo radio tv Instagram, Orisun Ayo Radio TV, Radio God Garden, Orisun Ayo Radio TV, and subscribe to YouTube channel wa lati gbe wa te so wa ju si Orisun Ayo Radio TV na ni te ba de le. E ma fe mo kan kan nipa Orisun Ayo Radio TV tabi Orisun Ayo Event Hall 08165790294 08165790294 Lati wa tesi ni mo tabi 08027674827 wa tesi 08027674827 tabi ka kan si ileise wa yo tun fi kale sinu ogba HIF Event Hall e to wa leyin ori oke Pure Water tele to ti di ori oke Olorun to sin logo Oluwa losogbo ni ah soju oja tin ba de ojo lonte si waju pelu omo yin ake olare waju mi sita maout saiju ni if orisun ayo HIF Orisun Ayo Events Hall gbangba lo di aye odi oni o corporate o standard conducive environment lo tun wa oh yes gbangan ta aye o ti gba yin fun ohun te fe se bo se fun party tin te fe se and now aye po sala lutele park oko yin si abo to peye si daju lori awon nkan ni yin lakata wa maximum security awon eso alaabo duro dede lenu loro te de se patrol kaakiri na gba wa ko saaye fun mo gbo mo ya abawon tin da patiru lawon event yin te ba se lodo wa CCTV camera wa ni sepe to monitor to de record 247 ogba be se wole sinu ogba HIF Event Hall let ni access si free internet browsing and she rental and catering services video and photography events planning and decoration generator tun wa ni standby odurore oya ni HIF Orisun Ayo Event Hall to wa leyin ori oke Pure Water ogoluwa lagbegbe onwo 08132953395 abi 09055218439 Say
humanity. Muhammad ibn Tuko wa Shanti. Salli Allah, salli the humanity. Salli ala sayyidil humanity Muhammad itu kawa chalti. Salli ala sayyidil humanity Muhammad itu kawa chalti. Allah subhanallah inda o capacity utili ma o sha amin majority. Yamani o sallallahu alayhi wa sallam da royalty da ulula wakada ninta fe fi anabi muhammad we khali khaliti alata fe fi muhammad we sani muhammad rasulullah talojo anfaina ala siwaju eja aminullah talo ya mali kalimuliki wa majesty ya rasul khaliti bi felicity la marafi aminullah ala mustafa adewale ayati sofiyullah ana mi quality ewa mo fe mi ke tu fe fun anabi muhammad loko e loruko wallahi summa billahi la ilaha illa allah aqi la anabi muhammad bisibi ti eni ba wo lo je je abi e mo pe aqi ni ko sojo to gun ba je asiwaju aye aminullah muhammad ja ogo bi e me yo ko ni ruru la anabi muhammad ja ma kuntu arju siwa ka neba ma alufu min inshallah ra amen to ba dijo mejo gbogbo awon nkan to ye ka mo nipa anabi muhammad gbogbo e la fi sita akirama usule atakeba sayyidallah e fa bo yo mo ta anabi muhammad bi e fa mo ye iyawo to fe ba anabi se bere igbesi aye a inshallah ra ask for gbogbo e dijo mejo anami wonder wa hadithu baloni wallahi summa billahi la ilaha illa allah wa inna sa'u meke manya ne muhammad in order asiba kitaba asiba kitaba asiba kitaba data all the orders sayyidallah anabi muhammad ya to sama orders now sayyidil humanity wa felicity salli ala sayyidil humanity charity that the only love she did to my oneness ya manda ali mudir sallallahu alayhi wa sallam anta dawa anise se mo pe iwa wa ninu to fi royin anabi muhammad la iwa irele o wa ninu to fi royin anabi muhammad la gbogbo awon tan anabi muhammad lo boko ojo gbogbo e na la gbo sayyidil humanity muhammad to call a child to àwọn àgbà ní ilé làáwò ká tó mọ irú ká tó mọ orúkọ tá a sọ máa dé. yá sẹ́yìn ni yá sí kọ́ ti yá wá sílẹ̀. ọ̀dà bẹ́ẹ̀ ilé làáwò ká tó sọ mọ lóko. ṣan yá sẹ́yìn ni kíkọ́ bá mi ka action. àwọn àgbà túbọ̀ wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ àlórúkọ tí èyí.
èèyàn bá ń jẹ́ orúkọ téèyàn ó sì máa jẹ́ súnmọ́ bí lọ ìlà rírẹ́ ilẹ̀ ilẹ̀ wà ntọ́ ò bá ń ṣe ní ọ̀sọ̀ orúkọ táyé ó pè wá. Aminola Sofiola Abibola tó ń pe Anabi Muhammad torí pé ó jẹ́ olódodo ẹ̀dá ni torí pé ó jẹ́ oníwà àrẹ̀lẹ̀ ẹ̀dá ni torí pé ó jẹ́ ẹni tó máa ń pa àgbàlagbà alẹ́ ni. Wale ma masta Sali ala Ilobi Abibola Ibi Umbani Ti Sama Madi Eta Ali Fokata Sali ala Sobi wa gbo wafu Anabi Muhammad Mani Ti Mase ma gbo wafu ni ati wane Mase gbo wafu ansi wa jua ye Abibola Sayyidi li humanity Muhammad Ebi pa Muhammad Muhammad ṣùgbọ́n àṣíwájú ayé àbíbọ̀lá ò fi ọwọ́ kan owó tí wọ́n ní kó gbé sọ́dọ̀ yìí. Àbá ooo mú dàda ooo. Èmi àti ẹ Màdé. Owó ilẹ̀ Yorùbá. Màmá. Àbí sáwà làwọn fúnra wa ni. Òkọ. Ó ní àtowó olówó àtowó ẹni kọ́ lọ́n sàtí mọ́bì kankan wọ́n yẹ Allah akíbẹ́. Àjọ Rasulullah. Àjọ Aminullah. Àjọ Sofiyola. Àjọ Abibọ̀lá. Màní ti Muhammad bí wọ́n ṣe gbé owó yìí fánàbí mọ̀hánmà nígbà tó fẹ́ wá gba owó yìí wàlá ìbá ṣe gbé owó fún ànábì mọ̀hánmà ló ṣe gbé owó wọn fún ọ làwọn lè máa wẹ ẹni èyẹ lè fọkàn tán lélẹ yìí ṣe é rí ìwà tó fi ń ròyìn ànábì mọ̀hánmà báwọn àtẹmí àtiwọ́ náà táàjọ sọ pé sọlọlọ wa aléyìn wọ sẹlẹ táàjọ ṣe máólì nìlẹbí táàjọ ṣe ọjọ bí ànábì mọ̀hánmà sọlọlọ aléyìn wọ sẹlẹ ẹ wo àníṣe ànábì mọ̀hánmà ló lò ní ó ńlá dẹ́lígẹ́ẹ̀tì ẹ̀ fún ànábì náà sì láàfin ṣe. Muhammadu Bandi Tuli Maru Pijami Umu Muhammadu Sahibu Li Izani Wala Kalami Muhammadu Tajur Kuli Ilahi Fatifata Muhammadu Sahibu Akiwali Wala Kalami Muhammadu Rasulullah Sallallahu Alaihi Wasallam La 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 Anigba Ti Ogun Le Ni Mecca Lo Angbogun Waju Angbogun Le mọ̀ pé àwa tá a bá ti jí alágbára báyìí àá mọ̀ ń burú kí lẹ sọ ẹni ṣèmi náà lágbára èmi ò lágbára mò ń sọ nípa bẹ̀ nígbà náà lọ nítorí pé ànábì mọ̀hánmà wa mú ìsìláàmù sọlé ala mọ àmà báwọn bàbá wa ti máa ń ṣe ńgbà náà lọ bàbá wa ti wà ń jí bàbá inú wọn wà á máa dádùn pé wọn yin ànábì mọ̀hánmàdù. Ìmú ìpìlẹ̀ Adélé tó ṣàfi Muhammadu Magi inú ìní àmì wọlé ìkàmì Muhammadu Nabiola. Àníṣe gbogbo wọn bá ń wá Muhammad. Ìròyìn ànábì Muhammad kàn káàkiri gbogbo òlu Mecca ńgbà náà lọ. Lọ́tún ló sì ànábì Muhammad náà ń pariwo kí náà ń pè lánàá bí ngbà náà Muhammad ọmọ burúkú náà ń pariwo lẹ́nu wọn lọ́hùn-ún ngbà náà lọ́hùn-ún o. Oníwà ń wá bí ó ṣe pa ànábì Muhammad ẹlẹ́yìn ń wá bí ó ṣe pa ànábì Muhammad láwọn ẹlẹ́bọn ní Mecca ngbà náà lọ́hùn sọ́lọ́láwọ̀ àlẹ́yìn wọ́n sẹ́lẹ̀. Bá a dúpẹ́ o. Ìwà ànábì Muhammad sàn kó yọ lóríṣiríṣi ọ̀nà ni. Ànábì Muhammad rí ìyá kẹtí ru igi lọ bó ti rí ìyá ìtí ru igi lọ. Ó rí ìyá ìtí ru igi lọ bó ti rí ìyá ìtí ru igi lọ. Ànábì wọ pé ìyá àgbàlagbà ló wá ru igi láìla àìlọ́. Ànábì bá lọ bá ìyá ló bá gba igi lórí ìyá yìí. Bó ti gbagi lórí ìyá, ànábì màmá bá ń gbá ìyá irugi lọ. Ó lọ, ó lọ. Ìyá ṣe ẹ̀ tí ìdébi ẹ̀ lọ náà ni. Ìyá ní ọ̀nà ní sí ìjì bóyá kò gbé wá kò máa lọ. Sọfíyọlá màmá Rasulùlá. Ó ní ìyá ẹ̀ ṣó. Wọ́n tún rí ìrìnrìnrìnrìn. Ànábì tún ní ìyá sáà tí ìdélé ọ̀dọ́ yín náà ni. Ìyá ẹ̀ tún fèsì fásíwájú ayé ọ̀nà sì jí ọmọ mi gbé wá kọ́ ọmọ lọ. Aminola ó tún ní ìyá sẹ́ a ní ẹ̀ ṣó tẹ̀ bá tí ìdébi ẹ̀. Wọ́n bù dé bàzà. Wọ́n bá tún débì kan.
ebi an lo ni ta ni sawa sawa alolohun ma ni o ba wa a ti ebi an lo mo mi gbe wa ko ma pada lo mo ma ni o ba wa mo ma to ni iya ani enso iya o ma ti muhammad nigbo ya iya ba kenu bo lo nigbo fe de waju ta ni iya ba spere si sadura for mo ojo na to ba gbe eru si alebi muhammad ah iwo me o si orire o o ni baraye fo ti o iwo lo o dagba o do o fowo pawo o gberi jijo awon obi re o si jere re amon ko ya rasulalla sayyidi wa ya amon so ya rasulalla sayyidi wa ya ba se ni maju ta ya yi si soro omo yi mejo omo buruku kan tan royin nisin o ti n ba si gbe omo mu wa lai bi ki pa ni o ma se mi allahu akbar won lo omo buruku kan ti wa n gboro nisin ti so pe ka ma si esi awon baba nla wa mo to ni e okan lolohun kan emi o mo ribi to ti ro lohun ti e o sallallahu alaihi wasallam so fun muhammad o ni ma jo ma buruku tan so wo iwo gba o pa awon agbalagba le iwo na o dagba o pa awon agbo n gberu lori awon agbalagba omo se ke ti e na iya iba sas bua fun muhammad njo na lo ba ma jo ma buruku ti won so ni sin pe in so pe ka ma sin esin awon baba nla wa mo o ija ni mi abala ha ka ti ya ma so ana muhammad o na wa da iya yi lo o gbàtọ́ dẹ́ ìyá yìí lóhùn ó ní ìyá ǹjẹ́ tẹ́ ẹ bá ti ẹ̀rí muhammad ǹjẹ́ ẹ dààmú ìyá ni ọlọ́run ní jẹ́ èmi ò ní mọ ọmọ burúkú ọmọ tó ní ọmọsẹ̀sẹ̀ àwọn baba ńlá wa mọ́ ọmọ òṣì ọmọ ẹ̀yà allahu akbar sallallahu alayhi wa sallam. Kò fẹ́ mọ ọmọ òṣì, kò fẹ́ mọ ọmọ ẹ̀yà, kò fẹ́ mọ ọmọ orí ibú. La ilà àìlọ lọ, ọmọ tó ní ká má bọ òkúta mọ́, tó ní ká má bọ omi mọ́, tó ní ká má bọ igi lásán mọ́. Allahu akbar. Allahu akbar. Ọmọ yìí bá sọ fún yàn jọ́nà náà pé ìyá ǹjẹ́ tẹ́ ẹ bá rí muhammad ṣe ẹ̀dá mọ́. Ìyá ẹ̀ náà ò tiẹ̀ fẹ́ mọ́, ọmọ burúkú, ọmọ òṣì lẹ́nu tìyá ńlọ́ lọ́jọ́ náà lọ. Anabi Muhammad bá ní Allahu akbar ìyá tí n bá wá sọ fún pé èmi ni Muhammad tí wọ́n ń sọ kọ́ Allahu akbar. Láìlá ìlàlá mú gbọ́. Yé ni láyé kò gbúdọ̀ jẹ́wọ́ ni Muhammad yóò ṣe wá jẹ́wọ́ Muhammad tó ń sọ láyé kò gbúdọ̀ jẹ́wọ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àmú gbọ́ dé sọmọ ní bàbá. Muhammad lóòótọ́ anẹ́mì ni èmi ni Muhammad tí wọ́n ń sọ ṣé nínú àwọn ẹ̀sìn tó o mú dé in tó kọ́ wa ni pé ká máa pín àgbàlagbà lé anẹ́mì bá ní bẹ́ẹ̀ ni lára tọ́lọ̀ ọba àlékè ọlá pa wá láṣẹ àwa tá a jí ọ̀dọ́ ni pé tá a bá rí àgbàlagbà tó ru ẹrù ká gbà á lórí wọn ká fi ṣe àpọ́nlé fún sára tí ọlọ́run rẹ sọ pé ká máa ṣe ni láti òní lọ èyí táwọn bá bá tèmi náà tí mo jogún lọ́wọ́ wọn láti òní lọ èmi náà pàtì èmi náà tẹ̀lé ẹ̀sìn tìrẹ ànábì muhammad sallallahu alayhi wa sallam. ẹ wo bí ànábì muhammad bó ṣe pèpè sójú ẹ̀nà ẹ̀sìn láì ṣe pé wàhálà torí pé ó kàn gbẹrù lórí àgbàlagbà ó fi pọ́n àgbàlagbà ní lásán allahu akbar. Àtẹ̀mí àtẹ̀yìn náà bóò láti ń pèpè sójú àmì ẹ̀sìn. Tó o bá ṣe bẹ́ẹ̀ ọ wọlé àlọ́wọ́ pa ṣé bá nàbí muhammad ṣe pèpè sójú àmì ẹ̀sìn. Ọjọ́ tí mo kọ́ ọgbẹ́ mi èèyàn rẹ̀. Àníṣe tó o bá ṣe bẹ́ẹ̀ o ní wo àlìjẹ́ náà ṣé bá nàbí muhammad ṣe pèpè sójú àmì ẹ̀sìn ni. Àníṣe tó o bá ṣe bẹ́ẹ̀ iná méje ni ṣé bá nàbí muhammad ṣe pèpè sójú láti òní lọ èyí tèmi náà jogún látọwọ àwọn bàbá mi mo filẹ̀ n ò ṣe mọ́ mo tẹ̀lé ẹ̀sìn tí wà nẹ́bí muhammad tó ń polongo fáyé tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀sìn rẹ ní ká máa ṣe báyìí ká máa gbẹrù lórí àgbàlagbà ká máa tapo sí kinní kan tó bá jẹ́ pé n tó mú wánu n tí ẹ̀sìn rẹ ní àwọn ẹ̀ṣẹ̀ nu èmi náà ṣe tán mo tẹ̀lé ẹ̀sìn tìrẹ ànábì muhammad. bísí mi láì bá bú dá.
Oshina adupe Islamu lesin tiwa. Oshina adupe Islamu lesin. Muhammad nani o na la maye Muhammad nani Safiyola Aminola Adibala khamusi masina awa oshina adupe islamu lesitiwa oshina adupe islamu anise gbugbu awa ta npe pe soju ona tesin lode to ojeun bo la ati npe soju ona tesin garison wallahi suma bilahi wa wa lasa o pe yen soju ona esin osun wallahi ko si wa tu asan eh ti osun ta ise wa lasa o pe yen soju ona esin silam se emi le defila ba nabi muhammad se defila emi tin ti e like fila bayi esin ti wa se ba nabi muhammad se wo so se mo le wo so be bi silam ba nabi muhammad se se wa si nje mo se wa si be elo ama muslimi ile ala wa la Islam o to ni o la tin ba wa melo melo ama muslimi ile alawo la tin ba wa la tin inshallah bi kuratu lahi ta'ala atemi ateyin ama te waju ninu ogbesi aya le muhammad nijo mejo inshallah rahman la tin olohun o ba leke ola fi bi ma re bi o a fi bi o se to bi o a fi bi enikan o se le mo bo la re se to a to fi bi o so wa jujo mejo ni lo insha allah rahman amate e wa ju o ama muslimi o bu o wa na wa ki na wa ki na wa ki opolopo nkan e to so ma bibia nabi muhammad e to so ma lilo ale muhammad amate e wa ju jujo mejo ni insha allah elo elo ama muslimi e ja se zikiri to ni ka fi tun se kini ka fi ranti olorun ba leke ola ko to di pe a tun wa lo kiran a tun wa so pe a tun wa pada si fitasi na se la ilaha illa allah itiwa allah usina adupe islamu lesi itiwa adupa mi lo saro lo saro lo saro sheikhu inda salati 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 sori pe ka ma dawon opo wa ni islam ti o fe to amo ka oni oga bi won o ko wa lo ma lo e like e follow e ma gbagbe lati share program si wa iyen te ba di facebook page ori so radio tv on facebook instagram ti do gbogbo e gbogbo e ori so radio tv ni ke e wa akiri adura mi lojo eni lojo eni lojo eni Ibrahim Ansah Emma she adupa dupa o Islamu ni ka sheku wa sheku gaga bi ta fa salati salati Ori Oke Pure Water, Ogoluwa, Onward Area, Oshogbo, Osho State. Can I say get to If Orisun Ayo, Event Hall, through the new express road along Africa towards Ofatedo area. Telephone 0813 295 3355.
or 0905-521-8439. Website www.ifevent.com.ng. If Oriswa your event hall, Atria will surely convince you. If Orisun Ayo Event Hall. Hello, corporate people. Are you looking for a standard and corporate event hall located in a conducive environment for your different occasions? If Orisun Ayo Event Hall is the best, an event hall with a standby generator, CCTV camera, enough parking space, and maximum security for your various occasions, contact If Orisun Ayo Event Hall behind Orioke Pure Water, Ogoluwa, on what area? Oshogbo, Osho State. Can I get to If Orisun Ayo Event Hall through the new express road along Africa towards Opatido area? Telephone 0813-295-3355 or 0905-521-8439. Website www.ifevent.com.ng. If Orisua your event hall, Atria will surely convince you. If Orisun Ayo Event Hall. Hello, corporate people. Are you looking for a standard and corporate event hall? I plug to Nigeria, my country, to be faithful, loyal, and honest. To serve Nigeria with all my strength. What is your toy lapa at Tibet? That's all right. I just said, take it, Tony. I can only want to come out of Tibet. On Facebook, I like, I follow, and I don't let you share programs. Come on, my machine, machine, machine. Silamuni, Kashebu, Kashebu, Kashebu. Kakabita, Fat, what on Iban, I delete it. Salati. Oh, yeah, just a little zikir, come on, Lale. China, I do bad, Silamule, Sitiwa. Tiogo, la ila ila ma, eshi adubo. Bismillah ila fi bere. Alhamdulillah ila fi pari. Alhamdulillah, Rabbiya. Loro ko babi ala, Ibrahim Ansa. Loro ko adi yemi ola bade. Our speaking speaker. Mi mo fi ndagbe refun yi. Mi o fi sinu obanje. Jome jo ni lori eto ojo nla. Amote ewaju ati mi ati yi. A ni ku. Inshallah bi kudratillah ta'ala. Alhamdulillah. I'm
dabo ma assalam wa ila liqa tadali musitaki ma HIF Orisun Ayo. If Orisun Ayo event all. Hello, corporate people. Are you looking for a standard and corporate event hall located in a conducive environment for your different occasions? If Orisun Ayo event hall is the best, an event hall with a standby generator, CCTV camera, enough parking space, and maximum security for your various occasions, contact If Orisun Ayo event hall behind Orioke Pure Water, Ogoluwa, Onward Area, Oshogbo, Osun State. Can I say get to If Orisun Ayo event hall through the new express road along Africa towards Opatido area? Telephone 0813-295-3355 or 0905-521-8439. Website www.ifevent.com.ng. If Orisun Ayo event hall, a trial will surely convince you. If Orisun Ayo event all. Hello, corporate people. Are you looking for